ààrẹ Ruto gbá rìfáàsì lórí òfin owó orí lẹ́yìn ìwọ́de tó pa ọ̀dọ́ 22 ní Kenya. ààrẹ orílẹ̀-èdè Kenya Williams Ruto ó ti yí ohun padà lórí àbá láti mú àlékún bá owó orí èyí tó ti ń fa rògbòdìyàn ní orílẹ̀-èdè náà láti ọjọ́ ìṣẹ́gun Tuesday, nígbà tí Ruto tó ń bá àwọn aráàlú sọ̀rọ̀ ní ọjọ́rú Wednesday ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2024 ní Nairobi, olúìlú orílẹ̀-èdè Kenya. ló mà ti kéde ìpinnu pé àwọn kò ní mú àlékún bá àwọn owó orí náà mọ́. ìgbésẹ̀ yìí mà ló ń wáyé lẹ́yìn táwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ ìwọ́de láti tako ìgbésẹ̀ ìjọba láti mú àlékún bá owó orí o. Ruto ní òun ti ṣetán báyìí láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀dọ́. ó ní òun kò ní buwọ́lu àbá náà dófin o lẹ́yìn tí ó ti ṣàgbéyẹ̀wò gbogbo àwọn awuyewuye tó ń wáyé o lórí àbá ìṣúná láti mú àlékún bá owó orí. ó lóun ti wá tẹ́tí gbọ́ ọ̀rọ̀ àwọn aráàlú báyìí tóun ò sì ní ṣe àlékún owó orí náà mọ́. ó wá tẹ̀síwájú pé òun máa túbọ̀ máa tẹ́tí sáwọn ọ̀dọ́ láti mọ nǹkan tí wọ́n ń fẹ́ o. bákan náà ló sọ pé ó jẹ́ ohun ìbànújẹ́ fún un pé àwọn ọ̀dọ́ kan máa pàdánù ẹ̀mí wọn nínú ìwọ́de náà nítorí kì í ṣe ohun tó yẹ kó ṣẹlẹ̀ rárá o. Àdúàgbà Olúwatóyìn lóníròyìn yìí. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wo Ẹ̀yà Yorùbá TV o.